ṣé o kò bẹ́ẹ̀. DJ Olowosile. DJ son. Attack, shout, everybody, listen. Guys, let's go. Vamos, Jovi. Vai entrar, nem você sabe. DJ Let's Kabu. do this now. DJ Sule. DJ Sule. DJ Sule. Yo, DJ Sule. DJ Sule. DJ Sule in the beat. DJ Sule in the motherfucking building. Alright guys, Let's do this now. Alpha, Jacob. Let's go, guys. Ẹ má gba tí ni ra ẹ̀yàn bóyá lọ ni o. Kẹ́mi láàrin ẹni méjèèjì yìí ló ti ń act. Ìyàwó yẹn dé ó centralize ara ẹ̀ síbẹ̀ yẹn. Ó máa kọjá kó máa fẹ́ ìgbẹ́ gbàwọ̀ kọjá ni wàá ò fẹ́ kí ló ń ṣẹlẹ̀? Ṣé mọ́ ọ lọ ni? Wàá ní ẹ mọ́ lọ bí kankan inú ilé wa ni wà. Màá ní kó lè mọ̀ pé ilé wa ni ìwọ wọ̀ bẹ̀. Lọ́ọ̀rẹ́ iná ọmọbìnrin jáde ẹ̀gbọ́n mi ẹ̀ síwájú. Ẹ̀gbọ́n mi ẹ̀ síwájú ogun. Ẹ̀yin la síwájú ogun ẹ̀ síwájú. Let's do this. Go guys. No, second unit that. O lè wà ń bẹ̀ yẹn. Máa sọ nǹkan tó pọ̀ lọ. Máa sọ nǹkan tó pọ̀ lọ gan. Mi mọ nǹkan tó tẹ̀ fẹ́ yà mí. Wọ́n láti wà mí ṣe bóyá kò mú sọ́wọ́. Kí ni ọ̀dà ẹ̀yìn àná? Lọ́dà.